Ṣẹ̀ṣẹ̀ làgbà níbi gbogbo. Ilá bá forí balẹ̀ ilá kó. Ilá bá forí balẹ̀ ilá kó. Ilá bá forí balẹ̀ ilá kó. Ìkàn forí balẹ̀ ìkàn wá wẹ̀wù ẹ̀jẹ̀ o. Àgbà rere fo orí balẹ̀ ọ̀la olórí sanran sanran sanran. Adífá fún ọ̀kẹ́rẹ́ eléyìí tí ń lọ rè bọ́ rúbọyè lọ́dọ̀ Olúugbó. Gbogbo àlàwòrò ṣàṣà wá bọ́ rúbọyè ká tó kọrin. Ká tó kọrin o. Gbogbo àlàwòrò ṣàṣà wá bọ́ rúbọyè ká tó kọrin o. Gbogbo àlàwòrò ṣàṣà wá bọ́ rúbọyè ká tó kọrin. Ẹ dìde o ẹ̀yin ènìyàn ẹ dìde ẹ̀yà jẹ́ àṣeré. Ẹ dìde o ẹ̀yin wérewére wàràwàrà Ẹ dìde adíá fún Ọ̀rúnmìlà. ẹ̀yin ènìyàn ẹ dìde ẹ̀yà jẹ́ àṣeré. Ifá yóò la ọlà lóòjọ́. Ó lóun yóò ní ẹgbẹ̀rin ọ̀kẹ́ lọ́wọ́. Tàǹpà kò ní ìyá tiẹ̀ sọ́tọ̀ ìran ọ̀gẹ̀dẹ̀ nípa gbó tiẹ̀. Wọ́n ní ìwọ Ọ̀rúnmìlà. Ìwọ tó bá mara rẹ lẹ́nìyàn. Oya kó dìde kó dìde. Bó o lò ó ti ṣe tó o fi lẹ́gbẹ̀rin ọ̀kẹ́ lọ́wọ́. Ẹrú ọ̀gá àlè kó dìde ọ̀fẹ́rẹ́ kọ́mọ́. Ọ̀rúnmìlà lòun ó rí i. Torí pọ́jọ́ tẹ́wúrẹ́ tó bá bímọ rẹ̀ ni ó dìde. Wọ́n ní ìwọ Ọ̀rúnmìlà ẹgbẹ̀rin ọ̀kẹ́ tó o jẹ sọ́run ńkọ́. Tó bá bímọ rẹ̀ ni ó dìde. Ọjọ́ adìrí o. Ọ̀rúnmìlà lòun ò jẹ́wọ́. Jó ijó mi kò fi pàrònú rẹ́. Ọmọ ẹjọ́ lémodé. Ènìyàn tó bá sọ mí nù lọ́sọ̀ yan nù. Ẹni tó bá èmi olúwa rẹ̀ lórí nǹkan gidi. Ó ní kankan léwé náà jó ni. Ẹ̀yin ènìyàn ẹ dìde ẹ̀yà bí a ṣe rè é. Wàràwàrà lọ́mọdé tó kó èsìsìn bọ̀. Ilé ò gbà ọ̀nà ò gbà onítàárà gbà. Bóyá o tilẹ̀ mọ bí wọ́n ṣe ń kí Ifá. Ifá ní kékeré ni mo wà tí mo ti ń sọmọ lọ́wọ́ Fá. Kùtùkùtù ni mo wà tí mo ti ń sọmọ lọ́wọ́ Odù alẹ́ ní. Ó ní ọ̀dẹ̀dẹ̀ mi rèé ó gbajé. Bàbá mi sọ mí Adífá afá rẹ̀ kosùn eléyìí tí ó pọn mi ọ̀la fún Olúokun orí kọ́ ọmọ ṣe jẹ́. Ajé máa bọ̀ lọ́dọ̀ èmi Abíọ́dún Ọmọláwuyì. Tó sọ pé ọláfàgùn ọláfàjọ àfàkálẹ̀ ní tòṣà. Omi gbígbóná kì í gbẹnu pẹ́. Ìṣẹ̀dá mi lọ́wọ́ rẹ ní. Ajé máa sáré tètè bọ̀ lọ́dọ̀ èmi Abíọ́dún Ọmọláwuyì. Orí kẹ́mi. Eré tètè ń tekun Agége. Ni mo ti mọ̀ bí tèmi wá sílé ayé Ifá kọ́ jẹ́ kílé ayé ọ̀sán mi. Eré tètè làgbàrá sàn kodò lọ́nà. Mo bí tèmi wá sílé ayé orí kò jẹ́ kí n tó ẹ níwájú Ọ̀rúnmìlà jẹ́ kí. Ire gbogbo máa sáré tètè bọ̀ lọ́dọ̀ èmi Abíọ́dún Ọmọláwuyì. Ọlọ́mọ àfẹ́jì wẹ̀ bẹ́wúrẹ́ bá dún mẹ́mẹ́ ọmọ rẹ̀ á ní mú wá. Ajé jẹ́ kí n rí ọ̀pẹ̀ jẹ́ kí n rí ọ̀rán níṣẹ́. Ọ̀jẹ̀ dìde gbogbo ènìyàn. Ajé máa jẹ́ mi ní ìhòòhò tèmi. Ẹjọ́ yẹ wá o. Àpèjì àpèlà là á pọ̀ sí Awúrelà níjẹ̀bú. Àpèjì àpèlà ni kọ́ mara yóò máa pè mí Abíọ́dún Ọmọláwuyì. Ẹjọ́ yẹ wá kò ní sàyẹ wá. Àpè fún là á pajá. Ifá ní ẹni tẹ̀ra wọn pọ̀ wọn àdàmú tẹ́. Ẹ̀wọ̀n gidigba náà tẹ̀ra. Àpè fún là á pe lélùbọ́. Ìkọ̀wù ló tẹ̀ra wọn pọ̀ lọ́dà àkọ́dì ara wọn. Àwọn nẹ́ẹ̀dí bá fún orí ní sáwó lọ sí òde àjí ilé kété. Gbogbo ara ni sẹ́sẹ́ fún fi ṣàjé. Oníráyé àjítu nínú. Àlọ́rọ̀ èmi Abíọ́dún Ọmọláwuyì ó di yóò dẹ̀yẹ. Torí abo ẹ̀sìn rẹ̀ mórí abo ẹ̀sìn. Ọmọ aráyé ẹ máa ṣàánú mi. Ilé agodorin Ifá mi àgbégẹ̀sìn ni kò gbé mi ẹ̀la mi èrìkò kọ́ ọmọ ṣe jẹ́ kí mẹ́sẹ̀ mi sìn ọ́ lásán. Àbáàánú mi ò ṣe yẹn ni. Kó lè kọjá bíi tí mò ń ronú. Àyìnlá kí n ríre gbà ń tèmi. Èrè tí n bá ti wá gbámú kó má bọ̀ mọ́ mi lọ́wọ́. Mo kí yín ẹ káalẹ́ o. Ifá ìbá mi dọ́wọ́ ha. Ọlọ́kùnrin ẹ káalẹ́. Ọmọ ẹjọ́ lẹ́yìn. Obìnrin ẹ káalẹ́ o.
kí gbogbo ẹ̀yin aláwìroko ifá àgbà ló tóró lọ. gbogbo aláwìrodò pátápátá mo mà kí yín lálẹ́ òní. ìdè kọ́mọdé òrokò òdì àgbọn. ìbà lọ́wọ́ pẹ́tẹ́ ọwọ́. ìbà lọ́wọ́ pẹ́tẹ́. ìbẹ̀yìn ìyá mi òṣòròǹgà òpàkẹ́ ọ̀làkẹ́ alágogo dẹ. èdè pọ̀ ń pọ̀ tán ẹjọ́ yẹmí nínú àlàré. ìbẹ̀yìn àjẹ̀dùn èèyàn má bì. mo ní àmì mo sì bá yín lálẹ́ òní ẹ jẹ́ kí bàmí ó máa ṣe. torí ìbá mi dọwọ́ àgbà. ọmọ ẹjọ́ lé mo kí gbogbo ará iwájú ẹ jẹ́ ń tọ́jọ́. sẹ́ni tọ́ra sẹ́nà nínú fi ń jó. gbogbo ẹ̀yin tá a jọ jẹ́rọ̀ mo sì bà. jákẹ́sẹ́ níṣẹ́ láwùjọ. ẹ̀yin tẹ́ ń bọ̀ lẹ́yìn mo rí bá yín lálẹ́ yìí. ẹ̀kọ́ mọ̀mọ́ sẹ́ mo fi agbára torí bá a bá dòde ìbàlá kọ́jú. pé mo ti rí bá gbogbo ajúni lọ. àṣẹ òrìṣà àyìnlá ẹ má jẹ́ ń tẹnu gbó bí ọwọ́ ń tèmi. ẹnu mi èyí n ti bá ṣe lálẹ́ òní tó bá kù díẹ̀ káàtó ẹ máa fi yá mi. yóò bá torí bá a bá jẹ̀kọ́ sí là á foríjewé. ṣá ẹnu àyìnlá mo ti fobì jẹ́pọ̀ o. àfọlábí Ganiyu mo kí yín ẹ káalẹ́ o. Ismaila Aliu mo kí yín ẹ káalẹ́. àṣẹ òrìṣà ẹnu mi ìjìnlẹ̀ ọgbọ́n page èyí tí mo bá ẹ káalẹ́ lálẹ́ yìí o ẹ káàbọ̀ sórí ètò. yóò bá yóò ṣẹ àyìnlá mo tún ti débí ìṣe mi nu. èmi ọláyími káyìnlá ọmọ yín rèé. ajókòó tàgbàlagbà má ṣe ránṣẹ́. àyìnlá ti ń bẹ nínú ilé tó tún ń bara rẹ̀ lẹ́rù. ẹnu mi mo yìnbọn ọ̀ka orí ebè tí ń lé fùrùkọ́kọ́. òrìṣà ẹnu mi mo yìnbọn òrìṣà ẹnu àyìnlá akérèmọ́sẹ̀ yàn jẹ́. àpọ́nlé olo àkúfọ̀ pálábá tí dúró tìkára. mọ̀délálẹ́ òní mo kí yín ẹ káalẹ́. ọlábísí ẹni afẹ́ ọláyíwọlá mo kí yín ẹ káalẹ́ ń bẹ̀rù. gbogbo etí tó ń gbọ́ mi lálẹ́ yìí. bọ́rọ̀ ogun bá délẹ̀ ẹ máa ṣọ́ra. ogun tẹ́ ẹ rí un. àní ọ̀rọ̀ ogun pínpín ó ti rán ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá lọ́rùn àìdé. ó ti rán ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́rùn àrèmábọ̀. àní ọ̀rọ̀ ogun pínpín tẹ́ ẹ rí un. ó ti jẹ́ kọ́mọ ẹlòmíì nínú ayé èkó rámáyé lára pátápátá. bọ́rọ̀ ogun bá délẹ̀ bí wọ́n bá pè ọ́ sọ̀rọ̀ ogun máa ṣọ́ra o. ronú rẹ jinlẹ̀ dáadáa kó o tó wí ohunkóhun. bó o bá ní n tó jẹun kánú àní bó o bá lẹ́ran jọ̀bọ̀jọ̀bọ̀ lápá. bọ́rọ̀ ogun bá ti délẹ̀ yá ayọ̀ ń dá wọn o. tètè sọ fún wọn wípé kí n ó ṣe bí wọn bá ti rí. torí ẹni ogun gbè kò tẹ́ni ogun ti pa o. ogun pínpín ẹja tó kẹ́kọ̀ọ́ lálẹ́ òní. bókú bá kú bó bá jẹ́ni tó fogún lẹ̀ tó fọ ọmọ fàyàlẹ̀ ni. ẹ dákun torí olódùmarè ogun tó bá fi lẹ̀ ẹ tètè máa pín. ẹ má máa dájọ́ sí o. ìjáfara tẹ́ ẹ rí un ewu ńlá ni. gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá nílé tẹ́ ẹ kọ́lé tẹ́ ẹ wá filé ọ̀hún tẹ́ ẹ fi rẹ́ǹtì fáwọn èèyàn. ẹ súnmọ́ mi lálẹ́ yìí. bó o bá nílé tó fún àwọn ayálégbé tí wọ́n ń fún ọ lówó lórí ilé ọ̀hún. súnmọ́ mi lálẹ́ òní. ìsọkùnrin ni ó ní ìsobìnrin. ọmọ ẹjọ́ lẹ́mọdé mọ́lágbé agbẹ́kọ́mọ ya gbóhùn mi rògùn àlùkò kọ́mọ ya gbóhùn mi rọ. bó o bá gbélé fún yàn. ìtì mẹ́rìmẹ́rì kọ́mọ ya gbóhùn mi káàkiri gbogbo àgbáláyé. bóyá fún ìdí kan àbí òmíì. yẹmi nínú àlàré. bóyá ìwọ àti ayálégbé ọ̀hún bóyá ẹ ní gbólóhùn aṣọ kan. bóyá owó tiẹ̀ ní òrí san. ló wá wò wípé àwọn dúkìá rẹ̀ kan ò fẹ́ kó pamọ́ títí dìgbà tí ó fi rówó ọ̀hún san. ewu ńlá ni o. ó sàn kó o fojú foyè tó wù tó bá jẹ ọ́ bó bá ṣeé ṣe ni o.
bóòrò wọ̀ ń gbà lọ́wọ́ rẹ̀ ibikíbi táwọn ọmọ tiẹ̀ náà bá wà wọn ò máa bá láàánú pàdé. má torí èyí gba ogún ẹnìkan ti ra àbí dúkìá ẹnìkan wípé ó dìgbà tó bá ṣe nǹkan báyìí báyìí kó o tó dá a padà fún ewu ń bẹ ń bẹ. ìwọ tí a sì jẹ ní gbèsè kan àbó míì tíwọ náà wá fà kíkọ́rí. tó fà á kíkọ́rí. bóyá ẹni tọ̀ ń tiẹ̀ ní mọ́tò ó wá lọ fìbínú gbé mọ́tò onítọ̀hún ó gbé e tira. bó dìgbà tó bá sanwó tó jẹ ọ́ kó o tó dá mọ́tò rẹ̀ padà fún un. ayé ò tí ì yé ọ. gbogbo ń tá a bá fẹ́ ṣe nínú ayé àní ẹja máa ṣọ́ra ká máa rò dáadáa. torí wípé ọ̀pọ̀ tó o fẹ́ ṣeun ọ̀pọ̀ ló ti ṣe tó jẹ́ wípé wọ́n padà kábàámọ̀ ni. gbàláyé o orí mi kò bóyin sáyé mi. kò sí ní tó lè ṣẹlẹ̀ láyé. má gbèrò àti gba nǹkan ìní ẹnìkan kó o wá mú tira wípé ó dìgbà tó bá ṣe nǹkan tó nǹkan tẹ̀ ń jà lé lórí tó ṣe fún ọ padà kó o tó dá nǹkan ìní rẹ̀ padà fún un. má ṣe bẹ́ẹ̀ o mo bẹ̀ ọ́ lórúkọ Olódùmarè. ìwọ làwọn Yorùbá láyé o orí mi kò bóyin sáyé. tí ẹ̀rọ náà bó o bá gba àwọn nǹkan yìí tira bóyá ayálégbé rẹ ò ní ó ṣe ọ́ tó wá kó àwọn ẹrù rẹ̀ kan tó kó o pamọ́ tó tì mọ́bì kan. bó bá ṣe bí eré tí àwọn olè àwọn ẹlẹ́gìrì tí wọ́n bá wá tí wọ́n wá kó gbogbo nǹkan ọ̀hún lọ tó sì jẹ́ wípé ìkáwọ́ rẹ̀ ló wà o wọ́n wá kó o lọ. tàbí wọ́n tó lọ gba mọ́tò onímọ́tò tira o lè dé wọ́n gbé mọ́tò ọ̀hún lọ. tàbí ìṣẹ̀lẹ̀ láabi míì ó ṣẹlẹ̀ sí dúkìá onítọ̀hún tónítọ̀hún wá padà dé tó wá san owó tó jẹ ọ́. dúkìá tó ń bẹ lọ́wọ́ rẹ tí wọ́n ti kó lọ bó o lò ó ti ṣe. kódà bó bá jẹ́ mílíọ̀nù kan ní dúkìá ọ̀hún ló tó bónítọ̀ ń bá dé tó bá ní mílíọ̀nù 10 ní dúkìá ọ̀hún sórí pé ó wọ́gà o. kọ́lọ́ ọba mi Èdùmàrè kó má jẹ́ kẹ́ni à ń bẹ̀ kó wá padà dẹni tí ń bẹ ni. Ọlọ́run gbọ́ kò sí ní tó burú tó láyé. ẹlẹ́sìn fàlàjà mo kí yẹn ká alẹ́ o Tóyìn Akínkúnwó Akínífẹ̀ẹ́ sí mo kí yẹn ká alẹ́. fọlọ́lọ́ lórí ọ̀tá. ká má wulẹ̀ wá òpó lọ sílé olóró ká ṣe ní pápápá bí awọ bàbá àsọ̀nà. lórí ọ̀tá. ṣé ẹ ti mẹ̀mí Abíọ́dún Ọmọláwuyì pé bí n bá sọ̀rọ̀ wọn ò fa kò mọ̀kún rẹ̀ yọ. kí nìdí tí mo fi ní kẹ́ ẹ ṣọ́ra fún ogún pínpín. adíbá fún Ọ̀rúnmìlà. ẹ gbọ́ lálẹ́ yìí. ìbá bá ń káyé mi dìde. ẹrù ń tọ̀kẹ́ ẹrù ń tọ̀gbọ́n ìfọ́ bá ń káyé mi dìde. nígbà láíláí ọmọkùnrin kan ń bẹ wọn a máa pe orúkọ ọmọkùnrin wọn a máa pè ní àlùkò. àlùkò tá à ń wí ó wá ní ẹ̀gbọ́n kan. iwájú iwájú lè ní lọ. ẹ̀gbọ́n rẹ̀ yìí òun ló wá ṣaláìsí. ó sì ní àwọn ọmọ bẹ́ẹ̀ ló níyàwó. ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀gbọ́n àlùkò yìí wọ́n kéré púpọ̀ lásìkò tí bàbá wọn ṣaláìsí. gbogbo etí tó ń gbọ́ mi gbàròyé lálẹ́ yìí. iwájú iwájú lẹ́bọ̀n ń lọ. Olódùmarè ò ní fi kú tó yáwọ́ kò ní fi pẹ́ nìkọ̀ọ̀kan. àní kú lásìkò tọ́mọ ó yọ̀ wá. Ọládìran Destiny Babátúndé mo kí yẹn ẹ̀ka alẹ́. ẹ máa bá mi kí bàbá mi Olúwadémọ́lá Ọládìran dáadáa. ẹni mo ní wọ́n kú ìmúra ti ọdún Ifá Egúngún àti ti
ògbóni èyí tí ó máa wáyé lọ́jọ́ kẹjọ oṣù tá a wà yìí títí dọjọ́ kẹwàá olódùmarè ó mú ọjọ́ náà ró. ẹ má bá mi kí bàbá mi dáadáa àjọ péjú pèsè síbẹ̀ ní lágbára olódùmarè. àrólé bàbá 1010 TV1 ẹ mọ̀ kó ọjọ́ mẹ́ta kí yẹn dáadáa ẹ káàbọ̀ sórí ètò ẹ ṣeun o Oòduà ó gbè wá. ẹ̀yin kọ́ yìí lẹ́yìn tí ẹ̀gbọ́n àlùkò yìí tó kú tán àwọn ẹbí wọn wá foríkorí ṣe mọ̀ wípé wọ́n bá ti wáyé bẹ́ẹ̀ ni tó ṣaláìsí bá jẹ́ni tó ní ogún wọ́n ní kí wọ́n ó pín ogún rẹ̀ wọ́n wá foríkorí wípé káwọn ó pín ogún. kí ni tó wá ṣẹlẹ̀ àlùkò tó jẹ́ àbílẹ̀ ẹni tó ṣaláìsí yìí òun ló wá sọ wípé kí wọ́n jẹ́ káwọn onísùúrù díẹ̀ o wípé a kì í fi wàdùwàdù rédà lórí ìkọ́. ó ní tó rò páwọn lè ṣe òun ni wípé káwọn onísùúrù káwọn ọmọ tó sì kéré nínú àwọn ọmọ olóògbé yìí kí wọ́n fi dàgbà díẹ̀ torí àkọ́bí rẹ̀ nìkan ló ti yọrùn díẹ̀ dáadáa. gbogbo ẹbí ló gbà sí i lẹ́nu wípé bó ti wíwọ̀n náà làwọn ó ṣe é. àlùkò wá kó gbogbo aṣọ olówó iyebíye ẹ̀gbọ́n rẹ̀ tó ṣaláìsí yìí ó kó sínú àpótí abógundé kan báyìí ó tì í pa. ọjọ́ wa ń gorí ọjọ́ àrólé bàbá 1010 TV ẹ ṣé mo dúpẹ́. ṣé ẹ̀rọ ọmọ tó ti dàgbà díẹ̀ tó jẹ́ àkọ́bí ẹ̀gbọ́n àlùkò yìí ó wá bẹ̀rẹ̀ sí ní yọ àlùkò lẹ́nu lórí ọ̀rọ̀ ogún yìí náà ni ó ní kí wọ́n jẹ́ káwọn ó pín ogún yìí ṣùgbọ́n àlùkò gbà sí lẹ́nu ohun tí àlùkò ń wí ni wípé kó jẹ́ kí àwọn ọmọ tó kù lẹ́yìn rẹ̀ náà kí wọ́n ó gòkè àgbà díẹ̀ kó tó di wípé àwọn ó pín ogún bàbá wọn fún wọn. ṣùgbọ́n ní ìgbà tí ìyọnu tó pọ̀ fún àlùkò lórí ọ̀rọ̀ ogún yìí ohun tí àlùkò wá ṣe ni wípé ó wá lọ rè dáfá lórí ọ̀rọ̀ yìí ohun tó béèrè sí náà ni wípé ṣé kò ń pín aṣọ yìí kò ń pín fún àwọn ọmọ ẹ̀gbọ́n òun. babaláwo tó lọ dáfá lọ́dọ̀ rẹ̀ wọ́n ní kó rú àkùkọ 3 àti ẹgbẹ̀ta ọ̀kẹ́. wọ́n wá ní kó wá lọ tètè pín ogún ọ̀hún o. wọ́n ní èyí tí wọ́n fi ọ̀rọ̀ ogún ọ̀hún falẹ̀ ó tó gẹ́. wọ́n ní kó tètè lọ pín ogún ọ̀hún ní wàrà ń sísà. gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá ẹ mọ̀ ṣe jẹ́ àgbàgbé àṣà àti ìṣe wa nítorí iṣẹ́ abínibí wa ni ohun abínibí àwa mọ̀mọ́ ni ògbé tọ́mọ kan. ṣé ẹ rí ẹbọ tí Ifá ní kó rú yìí. àgbà kan ò lérè. ẹbọ kí ọ̀rọ̀ ogún yìí kó má bàa di ọ̀ràn sí àlùkò lọ́rùn òní wọ́n ní kó rú. bá wú ẹbí bàbá rẹ̀ ló fi wà jọ èmi àṣàbí òkín bomú wà méjọ bàbá mi ní iṣẹ́ àròyé ọlọ́jẹ́ ọmọ jẹ́yẹmí eléégún. ṣùgbọ́n kàkà kí àlùkò ṣe tí wọ́n ní ó ṣe ó pe fálẹ́kẹ̀ ó pe sọ̀dàrà lólè ó wọ̀run yẹ̀nyẹ̀nyẹ̀ bí ẹni tí ò ní kú mọ́ láyé kò ṣe tí wọ́n ní ó ṣe o kàkà bẹ́ẹ̀ àwọn ẹbí ló rọrì péjọ. ó ní bó bá di ọjọ́ 17 òní 17 days ó ní káwọn ó padà péjú káwọn ó wá pín ogún ọ̀hún. gbogbo wọn ni wọ́n fẹnu kò wípé ó dáa bẹ́ẹ̀ náà pé bó ti wí náà làwọn ó ṣe é. ẹ̀yin kọ́ yìí. bí eré ọlọ́jọ́ bẹ̀rẹ̀ sí ní kà á. ńgbà tí ọjọ́ 17 tí a dá tó kù ọ̀la
ìṣẹ̀lẹ̀ ńlá kan wá ṣẹlẹ̀. gbogbo etí tó ń gbọ́ mi lálẹ́ òní sẹ́ àní ṣe tí ó kó bá wa. ohun tí ó dọ̀ràn sí wa lọ́rùn àní bá wọn ṣe. ń gbò ó kú ọ̀la tí wọ́n ó pín ogún yìí. òun ni iná ló bá dédé ṣẹ́yọ nílé àlùkò. iná ọ̀hún lágbára púpọ̀. wọ́n gbìyànjú àti paná ọ̀hún kò ṣeé ṣe. gbogbo ogún ọ̀hún pátápátá òun ló jóná mọ́nú ilé gúrúgúrú. ńgbà àwọn ẹbí débẹ̀ ńjọ́ kejì wọ́n rí wípé ilé àlùkò ti jóná. wọ́n bá a kẹ́dùn fún tilé rẹ̀ tó jóná o. wọ́n wá bi léèrè wípé aṣọ ẹ̀gbọ́n rẹ̀ tó kó pamọ́ fún àwọn ọmọ ńkọ́. òní lọ́jọ́ tó o dápà á pin o. àlùkò ní ọ̀wù ṣe bí gbogbo yín náà lẹ́rìí pé lé òun jóná. ó ní gbogbo aṣọ òun pátápátá òun ló ti jóná mọ́nú ilé gúrúgúrú ó lóun ò rí nǹkan kan mú. gbogbo ẹbí wa ń sọ fún wípé bó bá ti jẹ́ káwọn ó pín ogún ọ̀hún ṣáájú àkókò yìí ni pé n tó ṣẹlẹ̀ yìí bá ti ṣẹlẹ̀ láíláí fábàdà. pàtí àkọ́bí ẹ̀gbọ́n rẹ̀ máa wí. ó ní irọ́ ni ó ní irọ́ làlùkò ń pa. ó ní lẹ́yìn tó ta gbogbo ogún bàbá àwọn tán ó ní fúnra rẹ̀ òun ló tìǹà bọ̀lé. àlùkò wá bẹ̀rẹ̀ sí ní fi alájọbí ó fi ń búra ṣùgbọ́n kò sẹ́ni tó gbà á gbọ́nú wọn o. àyìnsẹ́yìn òun làlùkò wá ń yin awo. ẹ wo bí ọ̀rọ̀ ogún ológun ṣe di ọ̀ràn sí i lọ́rùn. ẹja máa ṣọ́ra bọ́rọ̀ bá ti dọ̀rọ̀ ogún o. ogún tẹ́ ẹ rí ìwọ ti rán ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá lọ́rùn àjàǹtẹ̀. ogún tẹ́ ẹ rí ìwọ ti bí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá sí kòtò. ọ̀pọ̀ ẹ̀dá ni wọ́n bára wọn níbi tí wọn ò fẹ́ látàrí ogún. ọ̀rọ̀ ogún olóṣọ ẹlòmíì di wèrè tó yí lọ́pọlọ pátápátá. olódùmarè ò ní jẹ́ adáràn o. bọ́rọ̀ bá ti dọ̀rọ̀ ogún ẹ̀ ṣọ́ra gidi. ohunkóhun ló lè ṣẹlẹ̀ o. ibi ọ̀rọ̀ ológun dé òní wọ́n ti mú ẹlòmíì tí ò jára ayé tí ò jírò ọ̀run títí dòní. ẹ má sì já máa níjà fara nínú ohun gbogbo. ohun gbogbo lásìkò wà fún. jáfara tẹ́ ẹ rí ewu ńlá ni o. ẹ já ṣọ́ra fún àkókò fífi ṣòfò. àkókò tẹ́ ẹ rí kò dúró dẹnì kọ̀ọ̀kan o. ẹ má fàkókò ṣòfò. àkókò tẹ́ ẹ rí ó níye lórí gidi. ọláyẹmíká àyìnlá mo nígbàgbọ́ pé ẹ tún ti kọ́ ẹ̀kọ́ kan àbí méjì lórí ètò mi lálẹ́ ìbí ìṣe wa. lágbára olódùmarè ntí ó pa wá ò ní wù wá ntó sì wù wá kò ní pa wá. nínú gbogbo ìdáwọ́lé wa gbogbo lágbára lọ́wọ́ olódùmarè àní kábàámọ̀.
ẹ má wàá já gbàgbé àṣà àti ṣe àwọn bàbá wa o ẹ̀kọ́ kúnnú rẹ̀ fọ́fọ́fọ́ èèyàn tó sọ lẹ́nu ó sàpò ìyàkọ́ ẹ má já gbàgbé tàwọn bàbá wa o ẹ má já fọwọ́ sí júwe ilé bàbá wa ọmọ àlèyàn ní í ṣe bẹ́ẹ̀ àwọn bàbá wa gbọ́n púpọ̀ púpọ̀ ẹ má já gbàgbé àṣà àti ṣe wọn o. Àyìnlá mo mọ̀ pé ẹ tún ti kẹ́kọ̀ọ́ kàbí méjì lórí ètò talẹ́ yìí nípa ọ̀rọ̀ ogún pínpín. Àyìnlá balẹ́balẹ́ kirikìjà gbagbó bó òkun bá kún ìran kọ̀ǹkọ̀ṣọ́ agbalẹ̀. Ọláyímíká Àyìnlá mo parí ètò lálẹ́ ẹ̀jẹ̀ máa lọlé bàbá mi. Ọmọ olómù yín rèé o ọmọ olómù apẹ̀rán ọmọ lọ́rọ̀ alágogo ewúrẹ́ ló bá nù lómù ká má fi lọ̀ wá bàbá ta ní sẹ́gbẹ́ gbẹ́rangbẹ́ran àgùntàn pọ̀lọ̀jọ́ ló bá nù lómù ẹ má fi lọ̀ wá bàbá ta ní sẹ́gbẹ́ gbẹ́rangbẹ́ran adìyẹ òkòkò ló bá sọnù lómù ẹ má fi lọ̀ wá bàbá ní sẹ́gbẹ́ gbẹ́yẹgbẹ́yẹ. Àmọ́ bá ọmọge rọ̀gbọ̀dọ̀ bá nù lómù ẹ má rẹ̀ lẹ́sẹ̀ wá sílé wa o ẹlẹ́sìn ní kẹrin wá. Bàbá wa ló fi ṣàyà ní mẹ̀sí àgàn àwa la rọ́pọ́n lájú omi tó ru ẹsẹ̀ àsìgbà lọ́nà tó mu. Ìwọ sìnmí kẹ́mi ó sìn olóbo lómù jẹ́ lọ́jọ́ síta lẹ́fi lẹ́mọ́ bàbá wa lọ́wọ́ tá a fi dàsìgbà lọ́nà òmù. Ìwú yẹn ti dómù ó dọ̀tun àṣẹ̀ṣẹ̀gún yẹn dómù ó dòtú bá ń tẹ́. Ìwọ ò ṣe jọ̀ tó kó o fèwú dè mí. Ìwú yẹn ló gbayì lé bàbá tó bí mi lọ́mọ. Àwa lọ máa bọ̀rúkò lọ máa bọ̀rúkò lówó lọ́wọ́ lágbára lọ́wọ́ Olódùmarè. Àkàrà yìí sunkún ẹ̀kọ́ n ò ní sunkún ẹnìkọ́ ọ̀kan yín ẹ̀yin náà ò ní sunkún mi n ò ní gbá burú sí yín o ẹ̀yin náà ò sì ní gbá burú sí mi. Lágbára lọ́wọ́ Olódùmarè. Ajíkàwọ́ bàbá Mariam Lawal mo kí yín ẹ̀ka alẹ́ ẹ̀kú ọjọ́ mẹ́ta mo ti ń parí ètò kẹ́ẹ̀ tó wọlé lálẹ́ yìí. Àyìnlá mo ń lọlé bàbá mi o oorun ayọ̀ là ó sùn o ó dàárọ̀ ń bẹ̀ ire o.